ṣe àyà kì í tiẹ̀ fò yẹn ìbẹ̀rù. sórí tó bá lọ mọ nǹkan ti pamọ́ wọ́n ti pín ológun làwa náà tá a mọ nǹkan wá. n ti pa ju èèyàn tí bá a fi pa lọ. ọ̀rọ̀ yìí mò ń ju òótọ́. kí ni ọ́ kí n bàbá rẹ. bí wọ́n ṣe ń lọ yìí àwọn èèyàn tí ó tẹ̀lé ọ pọ̀. àti òkú rẹ̀ àtàyè rẹ̀ mo fẹ́ yín láàfin. má sọ̀rọ̀ ara ti dalẹ̀ rẹ o wọ́n pé bẹ́ẹ̀ bá pidán níwọ̀n ìpidán pẹ̀lú o eégún rẹ ti wá pidán jù bá ìyá mi yẹ kó pidán tẹ́. àná ẹ má. ẹni ọba wo sòsò tó bá lù yẹn pa nílùú tí a ní gẹ́gẹ́ bí ìṣẹ̀dálẹ̀ irú ẹni bẹ́ẹ̀ kó digbádàgbà kó náà mọ múrò ọ̀nà ọ̀run ni. bí orí bá kú lára dandan ni kójú olúkòso funfun. olúwa bíbọ̀ dé. ó ti gbàgbé pé bójú ọba rọ̀ lọ́rọ̀ jù ilẹ̀ ni ó fún mu ni òjò rẹ ti dópin nírọ̀ báyìí lẹ́ni ni kò ní dọ̀la. èmi ò jò mú kó kà bá mú kó kà bá dábẹ̀ sí bá mọ́ lọ sí.